ilẹ̀yà ẹ̀jẹ̀ kúrò lójúkọ sọ ma bẹ́ẹ̀ wípé ó lè sọ outright payment kọ́njẹ́pù ní 10% discount kúrò ń bí ẹ lọ ralẹ̀ ní roland properties kẹ ẹ lọ lẹ yí ilẹ̀yà ti dé ilẹ̀yà ti dé ẹlẹ́ni kí ló ṣẹlẹ̀ ilẹ̀yà ti dé ilẹ̀ láti ilẹ̀yà kan ti súnmọ́ ó ti súnmọ́ náà ilẹ̀yà yẹn bàbá big deal ni fún wa láti yọ̀ máa ń ṣòwò tó yọ̀ máa ń jẹ́rẹ̀ ni láti mú ti níbi 40k láti mú ti ṣìnìmọ̀ àwọn ọgbà yín ni kẹ́ jẹ́ mi bí 30 gbèsè sí so ó ní ẹran kan kúrú tí mo fẹ́ lọ rà so ẹran yẹn la máa fi jà máa máa fi owó sí 50 billion 100 billion báyìí máa fi sí nìyẹn. Yọ ẹran àwọn dáúdà tó já ńlá ṣe ẹ̀ kí ló ṣẹlẹ̀ sí ẹran yẹn. Láti ó kú sójú ìjà ni. Ó kú sójú ìjà wọn kan pa àbí. Bẹ́ẹ̀ni sà. Gbàtọ́ wà gbàgbà kí ni dáúdà ṣe. Láti wọ́n padìyẹ lọ́jọ́ ilé yá.